ààfin ọba Ògúnwùsì Ọ̀jájá kejì Ọ̀nìrìṣà títí Ilé-Ifẹ̀ ó gbaná lóru mọ́júmọ́ ọjọ́ àbámẹ́ta ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tí ọ̀kan lára àwọn ilé tó wà nínú ààfin ìṣẹ̀ǹbáyé ní ìlú Ilé-Ifẹ̀ tó sì gbaná tí inú ọ̀hún sì ń jó hìhìhì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí agbẹnusọ fún Ọ̀nìrìṣà tó fi tó àwọn akọ̀ròyìn lọ́wọ́, ó sọ báyìí wípé iná náà ṣàdédé búyọ látàrí iná ìjọba tí wọ́n mú dé lójijì, ṣùgbọ́n àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrábí wípé iná ọ̀hún kò bà nǹkan jẹ́ kọjá àyè, bẹ́ẹ̀ ni wọ́n sì rí iná ọ̀hún pa. Agbẹnusọ fún Ọ̀nìrìṣà Moses Ọláfárá ó fi ìdí ìṣẹ̀lẹ̀ ní ọ̀hún múlẹ̀ fún àwọn akọ̀ròyìn tó sì sọ wípé nǹkan tó ṣokùnfà iná ọ̀hún ni wípé iná ọba tí wọ́n ṣàdédé mú wá òun ni ó ṣe okùnfà iná ọ̀hún tó sì jẹ́ kí ọ̀kan lára àwọn ilé tó wà ní inú ààfin ìṣẹ̀ǹbáyé ọ̀hún tó sì gbaná. Gbogbo ilé ọ̀hún ló jó gúrúgúrú ṣùgbọ́n kò kọjá ilé kan ọ̀hún tó jóná. Gbogbo àwọn nǹkan tó wà nínú ilé ọ̀hún òun ló jóná di eérú kó tó di wípé wọ́n rí iná ọ̀hún pa, ṣùgbọ́n wọn ò fi àkọsílẹ̀ léde wípé bóyá ẹ̀mí ṣòfò tàbí ó kó ìpalára bá ọmọ ènìyàn, ṣùgbọ́n ilé ọ̀hún ó jóná gúrúgúrú nínú ààfin Ọ̀nìrìṣà títí Ilé-Ifẹ̀.